ó ṣògùn o. Ikú ẹran. Ó ṣògùn àrò. Ikú ẹran. Bàbá. Náà. Ọdẹ ni. Ọdẹ ni mí. Kí ló kọ yín? Èmi ni Yẹ̀kínní Àyìndé alias Awọ̀lúmọ̀tẹ́. Awọ̀lúmọ̀tẹ́ nílé wo? Ilé Àsùnmọ́, Òkè Àfin, Ọ̀yọ́. Ta ló gbébọn lé yín lọ? Bàbá tó bí mi lọ́mọ ló gbébọn lé mi lọ́wọ́. Nígbà wọ́n gbébọn lé yín lọ́wọ́, irú ẹran kílẹ̀ kọ́kọ́ pa níjọ́ tí ìbọn kọ́kọ́ dúró lọ́wọ́ yín báyìí? Ẹ ṣeun. Oko là ń gbé, ọ̀kẹ́rẹ́ ni mo kọ́ pa. Ọ̀kẹ́rẹ́. A fẹ́ jẹun ni mo ní, èmi náà mo sì gbébọn wọn, mo ní wọ́n gbá inú kòkó lọ. Mo sì pọ̀ kẹ́rẹ́, ìkì tí wọ́n kọ yín báyìí ọ̀kẹ́rẹ́ mo kọ́ fi pa. Nígbà tẹ́ wá dàgbà tẹ́ di ọdẹ gan-an nísànsàn. Yóò wá. Kí làwọn àrírí yín látijọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ wọn títí dàárọ̀ yìí? Ẹ ṣeun. Gbogbo bí à ń ṣe ń bẹ lóko, toróko lọ́dọ̀ dádì tèmi lèmi wà. Iṣẹ́ téèyàn bá yìn ṣe tí ọba fi hàn ọmọ rẹ̀, iṣẹ́ òun kò lè ṣe. Èmi náà ni wọ́n bá wọn lọ jù. Wọ́n ní kí n múra nígbà wọn fẹ́ máa lọ. Èmi wọn lájọ lọ sí jù. Ní wàwà nígbà òǹrùkù kan náà. Òǹrùkù. Àpáta ń bẹ níbi yọ wa. Ibẹ̀ ni lébà wa. Àrẹsẹ̀ pa. Ibẹ̀ ni lébà wa. Èmi náà sì bá wọn lọ. Wọ́n gbàrà bí mo ṣe débẹ̀. Ẹ mọ̀ pé àwa àṣẹ ń kọ́dẹ lọ́jà sí. Nígbà náà. Wọn ò tí ì máa mú wa káàkiri pé ká máa kiri kiri. Wọ́n lọ fi mí sọ́ọ̀bì kan pé dúró ní àyín. Gbogbo ohun tó bá ti rí lẹ́ran dáná mọ́. Nígbà Ọlọ́run ṣe kò tí ì tó bí ìṣẹ́jú èlò. Ìgbìn kan dé. Ọlọ́run ni èmi tí ìwọ́n tọ́jẹ́ pọ́ ọmọ ọdẹ ni mí. Mo jù sí Ọlọ́run sì ni ó ṣe é ṣe. Ó ṣubú lulẹ̀. Ó ṣubú lulẹ̀. Ọpẹ́ sáà. Mo tó rí gàlà ló náà dé. Mo dáná mọ̀ náà. Ń sáré lọ. Èmi náà ń sáré tẹ̀lé. Nígbà ọ̀dọ̀ àrìn kan lọ́ba ṣubú lulẹ̀. Yóò wá. Mo bá kì í ṣe ẹran tí mo lè pé wọ́n dàgbé. Mo ní láti lọ sí ibùdó láti lè sọ fún àwọn tí wọ́n jẹ́ bàbá mi pé Ọlọ́run ti ṣe o. Ní a fi bá mi wá bẹ̀. Kò sí irú. Níbẹ̀ náà láti kún wọn. Ìrírí yín kẹ́ni nù. Ìrírí mi kẹ́ni nù. Ìrírí yín ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tí gbogbo òròkì yóò tí ì dílé. Èmi àti Lámìnà tó dìde ní àyín. Èmi ẹ̀ lájọ́ dẹ̀gbẹ́. Bàbá kó mọ àjọwọ́ ẹran táì kó máa lọ ni. A sì fẹ́ràn. Gbogbo ọ̀nà Akínmọ̀rin làjọ lọ. A sì fẹ́ràn táì ṣe súná ọmọ. Nígbà náà. Tó ń gbọ́ di pé mi náà tó ń dàgbẹ̀rẹ̀ ẹ̀mí àti ọmọ tí mo bí inú. Ọ̀kan tí mo rí ni pé a lọ dẹ̀gbẹ́ ní Olúwalé. Ń bẹ lọ́nà kìíní bẹ̀. A lọ dẹ̀gbẹ́ ń bẹ̀. Bá ti ń dẹ̀gbẹ́, bá ti ń lọ, mo rí bá rí orò kan mo yìnbọn mọ́. Mo ṣe yìnbọn mi orò ń tán. Wọ́n ń lé bí bàbá. Mo ń lé lọ, mo ṣe ń lé lọ àfi gbó tí nǹkan ń lù mí ní àánú. Lọ́pọ̀ lọ́sẹ̀. Irú kí àánú. N ò torí ẹ̀ dúró tó ti bó ti wọ́n dì mí tó. Kí ló lù yín? Ṣé kùkùté ni? Ohun ọmọ nǹkan wọ́n ṣáájú mi látẹ̀yìn ni. N ò torí ẹ̀ dúró. Àgbà tí mo rí pé mi náà mú ehoro ń balẹ̀. Màá jókòó. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa yìí ti wí nígbà tó ti rí báwọn. Mo tọ́ bàpò. Mo mú ohun tí wọ́n fún mi. Mi ra báyìí. Làbá tó ń dẹ̀gbẹ́ lọ. Ṣùgbọ́n mo rí pé mo pa ehoro ìyá tó wá ṣe bí ìyá ni bí bàbá ni. Ọlọ́run ní kí n mú. Ọlọ́run ní kí n mú balẹ̀. Tó kò jù bá náà lọ. Ìrírí yín mi ńkọ́? Ẹ ṣeun. Nígbà tí ó tó di torí ẹ̀mẹ́ta ni mo bá wọn lọ jù.
nígbà mo bá wọn lọ jù tá a dé òròkó tá a gbé ṣe tó di pé wọ́n ní kálukú nígbà tèmi náà ti lọ bẹ̀ lẹ́ẹ̀kan mo ti mọ ojúlé já àwọn agbóhùn ní òròkó. Mo ṣe dé tí wọ́n ní kálukú kọ́ wá bàbá ṣe nǹkan yìí lọ. ń gbọ́ yín. ń jáde tí wọ́n dìde igbó tí ń bẹ nítòsí abà ni mo gbé dúró. Nígbà tí wọ́n bojú rí inú igbó tí mo kó sí wọn mọ̀nà tí wọ́n gbà mọ́. Mo bú ẹkún torí pé bí ìgbà tó jẹ́ pé torí bẹ́ẹ̀ bá dé àyín bí bákan náà lọ máa sórí ni bẹ́ẹ̀ dé àyín bákan náà lọ máa sórí ni ní àyín ilẹ̀ sì ti ń sú lọ. Dìde máa dìde èmi náà sá ń tọ ibi mo rí bọ̀ Ọlọ́run sì ní jájú ọ̀nà àṣé bí mo gbé sọnù gan-an tòsí lébà náà ni mo wà. Tí wọ́n ti ń yìn ìbọn òkè tí wọ́n ń béèrè ibi tí mo wà èmi náà fi ìbọn dá wọn lóhùn ṣùgbọ́n Ọlọ́run pé kí wọ́n wá bá mi láti jẹ́ pé àní ó mú mi mọ̀nà níjà tí mo jájú ọ̀nà báyìí ibùdó mo já sí. Ìrírí yín mẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì náà. Èwo ló tún tẹ̀lé? Ẹ ṣeun. Wọ́n ní tí a bá pé ká máa sọ ohun tí ojú rí. Ó yá ẹja máa sọ lọ. Ìròyìn pọ̀. Àti ìdébì kan. Nínú ìwé kọ́bọ̀. A lè bá gbọ́ náà ló já wa. Nígbà ó di pé bàbá mi kú àti àwọn tọ́jọ́ rẹ̀ bàbá mi tọ́lọ̀ ni mo síra mo lè bá wọn lọ sí ibi tó jẹ́ rìsáàfù mọ́. Mo kú etílé tí mò ń dẹ bí ká dẹ̀gbẹ́ lọ ńgbà míì ká má rí nǹkan kan pa. Nígbà wá dé tí mo délé tọ́jọ́ rẹ̀ bàbá mi à ń lọ à ń dẹ̀gbẹ́ àmọ́ aráwo ṣe wọ́n ní wọ́n mú ọkàn kéjì ni àwọn tí a fi lè máa rẹ́ran pa wọ́n ń fún mi èmi náà sì ń ṣe débi pé bá a bá lọ Ọlọ́run má yẹ gbogbo ọ̀bẹ ìbọn ò ní sílẹ̀ à ń ráwo ṣe lè tọ́pọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nígbà tó di pé mi náà wá di pé torí blacksmith and welder lèmi nígbà tó di pé bàbá mi tí mo ti kú olóko tí mo wá kọ́ṣẹ́ mò ń dẹ̀gbẹ́ etílé òròkíhun kò tíì sí gbogbo òròkíhun ẹni ó lè pé wọn kọjá sókè níbi odò ọmọ rẹ̀ níjọ́ náà ọmọ rẹ̀ lásìkò ìgbà náà torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìpàásí kásí àkúnbẹ̀ nígbà náà tí wọ́n sí pàmbẹ̀ gbogbo bẹ́ẹ̀ àwa àìwọ́rì ṣùgbọ́n gbàgbọ́ ṣogbù ní mògì àwa dẹ̀gbẹ́ńjọ́ kan ní mògì odò ọ̀gbàgbà tọ́sàn wálẹ̀ nígbà tí a dòrí àpáta àṣàrè tí wọ́n gbé ìgbé ẹbọ wọ́n fẹ́ẹ̀ tó kínní kàga yìí tí wọ́n fẹ́ẹ̀ kọ́ sí tí wọ́n bùkún sí wọ́n tó ẹyẹ lé sí wọ́n á kó owó múrí kọ̀ọ̀kan wọ́n kó lé mọ́ sá ó nǹkan kan ò ṣe mí. Ẹ sá àwọn owó tí àwọn owó wọn. Àwọn owó ẹyọ ńkọ́? Kò sówó ẹyọ ńbẹ̀ múrí kọ̀ọ̀kan ni a fi ṣe wọn ò ní ìdáwó ẹyọ bẹ́ẹ̀ múrí kọ̀ọ̀kan ni a fi sí múrí kọ̀ọ̀kan ní bẹ́ẹ̀. Ẹ wá kó. A kó Ọlọ́run sì pé kí nǹkan kan ò ṣe á. Wọ́n ní àkówó ẹbọ ọ̀mọ ló lè. Ògùn ló ṣe tá a ti dẹ̀gbẹ́ tá a rí nǹkan pa tọ́lọ́ sì ní tá a sì ń wá lọ tá a tọ́lọ̀ ní a rí. Ẹ kówó orí ẹbọ. A kó òyìṣẹ́ á ní nǹkan kan o. Torí pé ògùn tá à ń tẹ̀lé kò gbọ́dọ̀ ṣàbòsí fún wa. Ọ̀dà oko ọdẹ wo lẹ lọ tẹ́ ẹ lè gbàgbé láéláé? Oko ọdẹ tí mo lọ. Mo ń gbọ́ yín bàbá. Ọlọ́run dá. Ilẹ̀ tí lọ́dẹ̀gbẹ́. Ọlọ́run dá. Tẹ́ ẹ lè gbàgbé láéláé. Mo lè gbàgbé. Ó lọ ṣẹlẹ̀ lọ́hùn. Kò sí dáadáa lọ ṣẹlẹ̀ ńbẹ̀ lórí pé mo dẹ̀gbẹ́ ńbẹ̀ èmi àtọ̀rẹ́ mi tá a jọ lọ àfọwọ́kú àfẹsẹ̀kú tó jẹ́ pé gbogbo ìgbà tá a yìn kò sí ètò ìṣẹ̀lẹ̀ ńbẹ̀. Ẹpẹran ni àfọwọ́kú àfẹsẹ̀kú. Apẹran lè tọ́pọ̀. Èmi àtẹni ọjọ́ rẹ̀ mi torí mo lọ bá lọ́hùn ni oko rẹ̀ lòún wà èmi ọmọ ojúlé jà bẹ́ẹ̀. Máa méjèèjì kò sí ìbọn tààtà tó sílẹ̀. Ẹ wá apẹran rẹpẹtẹ. Apẹran rẹpẹtẹ. Bó lẹsẹ̀ ràn.
èyí tá tààtà èyí tá sì jẹ ajẹ ṣùgbọ́n gọ́ọ̀sù ògùn ọ̀rẹ́ mi kan tó ń bẹ Ọlọ́run bá ń fọ̀run kẹ́ bàbá ìlú èbó ni bàbá ìlú èbó Mr. Làlà lórúkọ rẹ̀ èmi ẹ̀ nínú ẹran kó nǹkan ọ̀gá lòkété òun dẹ̀gbẹ́. kí ni túmọ̀ eyín nínú kó nǹkan ọ̀gá nínú ẹni tí tó fẹ́ràn gbẹ́ jù ọ̀gá ni tí sì máa pẹran débi pé kódà bí mi ọba bá lọ bá pẹran yọ̀pọ̀ máa rẹ̀ ọ́ á gbé fún mi èmi nígbà gbé tí wọ́n gbé fún alápàtà tí ọba rà mo ti síra ní ìsìn inú ọpẹ́ ìmọ̀ à ń tó ń dẹ̀gbẹ́ tá à ń jọ máa tọ́jọ́ pé mò ń lọ ọ̀gbẹ́ ìmí rẹ̀ rájọ́ lọ ọ̀gbẹ́ káyìn tí mo fi dẹ̀gbẹ́ mọ́. ìjọ wo nínú yín dùn jù lóko ọdẹ? Kò síjọ́ tí inú mi dùn torí pé bí n bá ní nǹkan ṣe mo bímọ ni o tèmi àtẹni ọ jẹ́ wọ́n gàjí ojogbo ògún yìí tá a bá jọ tí n bá ti sọ fún ó ti yá náà nù yóò pé láṣẹ Ọlọ́run á rẹ̀ràn pa á sì pẹran tá a pẹran tó jẹ́ pé n tá a lò kódà báyìí ò tilẹ̀ wò ó rí bọ́sà àparò la bá rí dídáná mọ́ ni kọjọ sìn kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀ mọ́ ní ìsìn inú mi a máa dùn ni mo máa ń sọ fún àwọn tí wọ́n jẹ́ pé wọ́n jọ máa dẹ̀ tán náà tó ń pà ń dẹ̀gbẹ́ ní ìsìn kò sí pé à ń bẹ̀yàn lọ́wọ́ ẹ̀ pé ọba ń dẹ̀gbẹ́ o mo ní nǹkan tí wọ́n ò fẹ́ ẹran sí o ẹran àgbẹ́ sí o kò sí mọ́ ní ìsìn bí èèyàn ọba jọ pọ̀ lọ́lùkù ọ̀pọ̀ ló sì jọ kọ̀ǹkọ̀ wọ́n ní ẹ má mu. tí wọn ẹnìkan kan ọbẹ ọdẹ mọ nísìn. nísìn wọn ọbẹ ìwé èmi lọ ní àdúgbò tèmi o ọ̀sẹ́ni tí ń bẹ̀yàn ni pé wọ́n dẹ̀gbẹ́ ọba ń lọ ọgbẹ́ kálukú sọdẹ ara rẹ̀ ni. kálukú pẹ̀lú tiẹ̀ ni. ọlágbára o nídìí iṣẹ́ ọdẹ yìí níjọ́ wo nínú yín bàjẹ́ iṣẹ́ ọdẹ ìṣù yín ẹ wò pé ǹjẹ́ mi ò ṣe lè má báyìí. ẹ ṣeun inú mi ò bàjẹ́ ń gbà kankan torí pé wáyé pé mo bá rí ní tí ọ̀dà ń bẹ̀ ní ìní fi lé ọmọ mi lọ́wọ́ ọmọ mi náà yín ìbá dìsín ń gbọ́jà lọ ní oko tó dé gan-an wọ́n tó ń ròyìn ẹ̀ ni torí ayáwọ́ta ni lóòrùn náà sì ń dẹ̀gbẹ́ gẹ́gẹ́ bí tí mo gbé lé lọ tí àwọn tó bí mi gbé lé mi lọ tèmi náà sì gbé fóònù náà. ìjọ tẹ sọnù lóko ọdẹ ìjọ kèlò lẹ tó dé. ẹ ṣeun níjọ tí mo ní mo sọnù Ọlọ́run pé ó pé ijọ́ méjì kò sì pé ijọ́ mẹ́ta alẹ́ ẹjọ́ náà ni mo wọ bùdó. ǹjẹ́ tá a bá ń dẹ náà a máa tẹ̀lé ẹran lẹ́yìn tẹ́ ẹ sọnù lẹ́yìn ẹran rí. èmi ọ̀dẹ̀gbẹ́ kì í sọnù lẹ́yìn ẹran rí n lè máa torí wọ́n ní tí gbọ́jẹ èṣù ó ṣe wọ́n sì ní ìjókòó láàbí ìbà bí n bá ti pé bí mo kọjú sí níbẹ̀ náà lọ́lọ́run ó ti ṣe tí mò ń fẹ́ fún mi ìwà kí ẹran dé kí n máa pé mò ń tẹ̀lé lọ kò wáyé rí. ǹjẹ́ ẹ ní aáwọ̀ pẹ̀lú ẹ̀yin àtọdẹ kan rí ọtọ́dún mélòó kẹ́ ẹ tó parí ẹ̀? ẹ ṣeun mo ní aáwọ̀ pẹ̀lú ọdẹ kankan rí níbi tí mo wà torí pé mi gẹ́gẹ́ bí mo ṣe pé alágbẹ̀dẹ ni mí ayé ìgbà tá à ń lo kábàdì lèmi tí ń ṣọdẹ èmi ni mo máa bá wọn tún kábàdì ṣe ló mú mi mọ ọ̀pọ̀lọpọ̀ ọdẹ. àgbẹ̀dẹ ni mí blacksmith and welder. àwọn ọdẹ ẹ̀yin lẹ mọ ṣe máa fún mi. èmi ṣe máa o iná kábàdì lèmi máa bá wọn ṣe o kábàdì. iná kábàdì tẹ́ ń tún ṣeun. níyì o. ǹjẹ́ àwọ̀ pé bá a ṣe náà mi ẹ̀yìn tí ì ṣe padà wá jọ ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtọdẹ rí. Ọlọ́run pé ọ wáyé rí
tí n bá gbéṣẹ́ wá fún mi báyìí tí n bá pé ọ̀dọ̀ lẹ tó rí gbà ọ̀la bọ́ bá dé nígbà jẹ́ pé orúkọ rẹ̀ àwọn máyé náà níbẹ̀ lọ́dọ̀ mi ní ìsìn tí nígbà wọ́n ti ń lo tọ́ọ̀sì tí wọ́n wá gbà mọ́. ọ̀sẹ̀ tí wọ́n wá gbà. wọ́n ti ń lo tọ́ọ̀sì ń bẹ nínú ilé lọ́dọ̀ mi ní ìsìn. àwọn kan ti ń wá wo kábàdì kí wọ́n lé owó wúlò fún wa ni mò ń kó jáde wọ́n fi kíní mágínẹ́ẹ̀tì kan báyìí tí ò ṣiṣẹ́ fún. àwo kábàdì èmi gan tó ń rọ́ fúnra mi yàtọ̀ fún ìtọ́ bá tí èbó ṣe wá. ilé fi ń rọ. idẹ ni kíní ragulator lèmi fi máa rọ. lọ́yọ̀ yìí o òdu ni mi tí ì ṣàìmọ̀ olóko níbi iná kábàdì o. ẹ̀yin gẹ́gẹ́ bí ọdẹ ẹ̀rẹ̀jà lágbẹ̀dẹ ǹjẹ́ ẹ nímọ̀ràn fáwọn ọdẹ. ìmọ̀ràn bẹ́ẹ̀ wọ́n ní ká ṣe bí wọ́n ṣe ṣe kó lè bá rí bí tí rí gbogbo ayé tí gbogbo àwọn tí à ń pàmò sọdẹ ní ìsìn wọn ò yìnbọn kì í ṣe pẹ́ran wọ́n yìnbọn sí. mọ̀ ń gbọ́. kì í ṣẹran ni wọ́n yìnbọn sí. kí wàá ní. ṣe mọ̀ pé à ń kó kọ̀ǹkọ̀ à ń pọ̀ pẹ̀lú à ń pa ẹyẹkẹyẹ ni wọ́n yìnbọn sí torí pé tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe nínú ọdẹ tó bá yẹ pé wọ́n bá yìnbọn ṣẹran ni ògùn yóò ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ fún wọn. ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ́nu wọn náà tó jẹ́ pé yóò ṣe nǹkan tí ọ̀dà tán yóò tún máa fògùn búra léè tí ò bójú mu. bàbá ọdẹ nínú ọdẹ jọ̀hún àtọdẹ ẹ̀sìn yóò wà ẹgbẹ́ méjèèjì yẹ̀ wò. yóò tó ẹgbẹ́ méjèèjì yẹ̀ wò síra wọn. èwo lọ́sàn. ọdẹ ẹjọ́ ń lọ́sàn o. kí lẹ rí. ẹ ṣeun níjì ìlú àná ọdẹ yìí sì wọn ọdẹ sì fẹ́ bí ọdẹ ní ìsìn kọ́. wọ́n ní ibi tí obìnrin ọdẹ bá gbé jókòó ẹni tó jẹ́ pé ọdẹ bí wọ́n bá wá obìnrin mi wálé nísìn tí mo jókòó lórí tó jẹ́ pé àga tí mo fi ń jókòó lòun náà jókòó lórí ó ti dalẹ̀ ọdẹ. ọdẹ ọ̀gbọ́dọ̀ àpótí tóbìnrin bá fi èèyàn bá fi jókòó ọ̀yẹ̀kọ́dọ̀ ó lè jókòó ńbẹ̀. ṣùgbọ́n ní ìsìn kọ́ bí èèyàn bá dọ́dọ̀ ẹlòmíín ní ìsìn obìnrin rẹ̀ ó dìde ní ẹ̀yìn yóò pè é jókòó kó fi lọ pé sọ́kọ ẹ̀ wá. ẹ bá pàgàlà àbẹ bá pọ̀yà èló lẹ ń ta níjọ̀hún. nígbà àwọn àná èèyàn bá pọ̀yà owó ó ti ṣe ní ìsìn àpò 2.5 ní báyìí owó ìyá tilẹ̀ wo tóbi sí. odidi ìgalà ńkọ́. ìgalà ní kí wọ́n rà ní 1,000 kan ni. 1,000 kan. 1,000 naira tó ní ìsìn. bàbá bẹ́ẹ̀ bá pàgàlà ní ìsìn ó tẹ́ lò. ẹ bá pàgàlà ní ìsìn olúwẹ ti pa odidi owó màálùú lèyìn ó fi rà á. lèyìn ó fi rà á. sẹ́ni tí bá ń wọ ẹran àgbẹ̀ tí ó lu ẹran àgbẹ̀. tẹ́ ń bá wá pọ̀yà ní ìsìn kan. tẹ́ ń bá pọ̀yà ní ìsìn torí àwọn èèyàn ti wá ọ̀yà wá dọ̀ mi wọ́n mú a lọ sọ́dọ̀ alápàtà tí mi máa tẹ̀ran fún gbàtà wà fi ń dẹ̀gbẹ́. 20,000 lọ́ra ọ̀yà wọ́n sì ti dà tó ti ṣe fẹ́ tí wọ́n báyìí 20,000 ni. kì í tó ń ṣògbúkú ọ̀yà o. bàbá ṣe ẹ wá rí i pé ó dàbẹ̀ pé ọdẹ ẹ̀sìn ọ̀sán ìjọdẹ ẹjọ́ ń lọ. ṣe mọ̀ pé tọ́dẹ ẹjọ́ ń bá pa ọ̀yà ẹni 500 naira yọta ọdẹ ẹ̀sìn tó bá pọ̀yà yọta ní 20,000 èwo lọ́wọ́ àsán. gbogbo ẹ̀ ń bẹ́nu ara wọn àwọn tí wọ́n ta ọ̀yà ní ìsìn tí wọ́n ta 20,000 naira owó rẹ̀ ò ní dúró lọ́wọ́. ṣé yọ gbẹ̀dánù ni. owó rẹ̀ ò lè dúró lọ́wọ́. kí wọ́n fi ṣe. bí a bá ti tà tán ní ìsìn ẹni ìjà jẹun obìnrin ni ó gbà lọ́wọ́ kálukú wọn. sóbìnrin gbowó lọ́wọ́ ẹ̀yin ní jọ̀hún. ó yàtọ̀. fóbìnrin lówó rárá. lẹ́yìn obìnrin mi n bá sì pẹran obìnrin mi ní ọjọ́ tó ṣe tán sọ ọbẹ̀. obìnrin náà ní ń jẹ tọ̀dọ̀ wọn yìí. àbí ṣùgbọ́n ní ìsìn ẹ̀kọ́
ní ìsìn bí wọ́n bá pa bí wọ́n kúkú ń bẹ lọ́dọ̀ mi wọ́n bẹ ń tà mí ní ìsìn bí wọ́n bá tún lóko bí wọ́n bá lọ tí wọ́n bá pa gbẹ̀ngbẹ̀n nìkì wọ́n tún máa yáwó tí wọ́n tún mú lóko ní ìní ọdẹ sì ṣe bẹ́ẹ̀ ọdẹ ọkọ̀ yẹ kọ́dẹ ọmọ lé mi èmi máa ń sì ń sọ fún wọn. bí àwọn kówó báńkì. èmi máa ń sọ fún wọn láyé ìgbà táwa máa ń sọ pé láyé ìgbà táwa fi ń dẹ̀gbẹ́ tá a bá lóko tá a bá pẹran tá a bá dé owó kábàdì lọ bá ní ó ti ra kábàdì míì tó rọ sínú rọ́bà àhàyá ni o ọ̀tá ni o yóò ti wà nínú rọ́bà fún kálukú ní ìsìn kọ́ kálukú gbèsè ọ̀jẹ́ kálukú àwọn tí wọ́n ń dẹ̀gbẹ́ ní ìsìn gbèsè ọ̀jẹ́ wọn gbádùn léè tí ọ̀bójú mu bí wọ́n bá lọ bí wọ́n bá dé tọ́lọ̀ ń kẹyìn tẹ́ rúwó pa àwọn egun masíìnì lóko ẹsẹ̀ láàrin ìsìn ní ìsìn wọn ọ̀sà ẹni tí ọ̀bá ní masíìnì ọ̀sà ta masíìnì ni ó lè ṣe kó jẹ́ pé 3,000 ní ọ̀sán fún ọ̀wọ́ oko alẹ́ tí ọ̀lọ́ tí ó dé láàárọ̀ kó bá yọ owó dìlífà masíìnì tán tí ọ̀sẹ̀ kù pẹ̀lú gbèsè owó à ń ra bátìrì à ń ra àyà à ń ra kínní. tí ọba wa pa nǹkan kan kọ. yọ kò sí bí ó ṣe lọ tí ò ní pa nǹkan kan. ọlọ́run àbá máa dá. àwọn kàní ìwọ̀n ò kèé ṣèbọn ẹran wọ́n rọ̀pọ̀ lọ́kó bí ẹ bá dé àárín ní ìsìn yóò rọ̀pọ̀ lọ tí ó mú. yóò tó kó falágbo. àwọn olékulẹ́jà náà wọ́n rà. ọ̀dà afẹ́kẹ́ kọ́ wa ní àjòbí méjì àwọn tó ń wò yín bóyá ní nàìjíríà ni àbí níbòmíì ni tó ń gbọ́ yín tó ń wò yín tí ó jẹ́ èrè fún wọn. ẹ ṣeun. bóyá tọ́jú ara àbí àjò tẹ̀ mọ́ pọ̀ dá yín lójú. àjò tó dá mi lójú ọmọ ọba rìn. tí ọmọ ọba rìn. tí ọba rìn yóò rìn lágbára Ọlọ́run. kí ni wọn ó ṣe. ṣé gbogbo ẹ̀ látúntà ni. iná la fẹ́ dàbí yín. yóò wá nígbà tí èso oògùn kan péré lẹ́nu. ẹ mọ̀ pé àbá ti sọ tí wọ́n ó ṣe ó ṣe é ṣe kó jẹ́ pé nǹkan làwọn náà wọn ò ní lè pé bákan mọ́. kò sí bákan kankan kí wọ́n gbọ́ yín. yóò wá lọ́ba ìpọ́nmọ̀ ọ̀bá rìn ọmọ ọ̀bá rìn gbéwúrẹ́ bá bímọ lóòjọ́ ní rìn bí ewúrẹ́ bá bímọ lóòjọ́ ní rìn gbéwúrẹ́ bá ti bímọ báyìí tí ò tí ì dìde tó jẹ́ pé ìyá rẹ̀ ń bẹ́ńbẹ́ tí sì ṣe èèyàn wà tọ́jú ọṣẹ àbùwẹ̀ tọ́pọ̀ gbogbo jálajàla ara rẹ̀ ẹ̀fọ́sẹ̀ ń kó èèyàn ò mú pọ̀ ọwọ́ eékún sísàlẹ̀ báyìí léèyàn máa fi wẹ̀ kì í ṣe pé gbogbo ara lágbára Ọlọ́run yóò rìn. èkejì ńkọ́. bí gìrì bá sì mọ́ ọmọ gìrì confusion bí bá mọ́ ọmọ irú rẹ̀ ò ní ṣe mọ́ yóò tọ́jú ewé tábà tútù yóò wá dà sínú ògò ìtọ̀dí olúwa rẹ̀ ìtọ̀ èyàn ó bu ìtọ̀ ọkùnrin lèyàn ọ̀rọ̀ sí tí ó jẹ́ omi rẹ̀ lágbára Ọlọ́run nǹkan ò ní sọ wò mọ́. nǹkan ò ní sọ wò mọ́. láṣẹ Ọlọ́run. ẹ sọ lẹ́ẹ̀kan sí. ṣé èyí tí mo wí kàn yìí yóò wá ewé tábà tútù yóò tọ́jú ẹ̀ yóò wá rẹ̀ èèyàn rẹ̀ kéékèèké èèyàn ó dà sínú ike èèyàn fìtọ̀ sínú ẹ̀ àgbónu èèyàn ò ṣe àgbó gìrì tí gìrì bá mọ́ ọmọ ṣe ìtọ̀ ọkùnrin àbí ìtọ̀ ọmọ ìtọ̀ ọkùnrin kì í sì ìtọ̀ ọkùnrin níṣì ń bẹnu ilé mi dì sìn. ọmọ yẹn wà máa mú. èèyàn máa ta kò ṣeé mú gìrì ó níwọ̀n fẹ́ńfẹ́ kéde tẹ́ntẹ́n náà wọ́n bá ti dé síbá èèyàn ó bù fún un. ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. èmi ni Yẹ̀kínní Àyìndé tí àpèjẹ orúkọ mi bí Awọ̀lúmọ̀tẹ́ ilé Àsùnmọ́ Òkè Àfin Ọ̀yọ́.